dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Mo dé wàràwàrà bí èjì òwúrọ̀. Mo dé pàpàpá bí èjì ìyàlẹ̀ ta ó délé ọmọ lọ́jọ́ bí ẹni. Ògbóǹtarìgì òṣèré orí ìtàgé tó gbámúṣé tó gbayì tó gbẹ ẹ̀yẹ ọlọ́pọlọ pípé agbẹjọ́rò tó dáńtọ́ mo wá kí. Fẹ́mi Adébáyọ̀ tí ń ṣọjọ́ ìbílẹ̀ ní mo wá kí. Má bínú pé mo pè ọ́ lórúkọ, orúkọ là á pè ládéládé, orúkọ là á pè lóyelóye. Ẹ kú ọdún ẹ kú ìyèdún, ẹ̀mí yín ó ṣọ̀pọ̀ rẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Ọdọọdún ní sápẹ́rúwẹ́, lọ́dúnlọ́dún lẹ́ ó máa bẹ. Ọdọọdún láàrin orógbó, ọdọọdún láàrin awùsà, ọdọọdún láàrin ọmọbí lórí àǹtẹ. Lọ́dúnlọ́dún lẹ́ ó máa bẹ lọ́lá Ọlọ́run ọba. Ilé ayé aláwọ̀ àbí oníjẹ́ ẹkú tí kò fi ìtàn. Wọ́n yà lẹ́wọ̀n bàbá tó bí yín lọ́mọ. Ìlọrin àfọ̀njá ọmọ ẹnu dùn ún júyọ̀. Ìlú yín tóbi tó ń wọn òkúkú légúngún. Ẹ̀sìn légún àwọn bàbá tó bí yín lọ́mọ. Wọ́n ẹ̀ lù lágbàdo kéwú ni wọ́n ń ké o. Ọmọ kéwú gbẹ̀rú nìyí, akéwú ṣọlá, àṣàdúrà gbọrẹ. Ajíṣe kálámù ń dá wọn lẹ́kọ̀ọ́ ń ṣe kọ́ńdúkọ́ńdú. Lílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Òpó tí ò gbọ̀ràn ń kọ́, wọ́n pẹ́ kọjú rẹ̀ síná. Iná tí ò gbọ̀ràn, wọ́n pẹ́ kọjú rẹ̀ sómi. Omi tí ò gbọ̀ràn, wọ́n pẹ́ fún pọ́tí líle. Ọtí líle tí ò gbọ̀ràn ń kọ́, wọ́n pẹ́ fọ́mọ líle mu. Tàwa lọmọ líle tí ò gbọ̀ràn, Àfọ̀njá lọmọ líle tí ò gbọ̀ràn. Wọ́n bá kọjú ọmọ pọ́nmilé wá sógun. Ogun làfọ̀njá lọ tí ó padà wálé mọ́, tó fi tẹ̀lú Ìlọrin dó. Lílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ Ìlọrin Àfọ̀njá ọmọ ẹnu dùn júyọ̀. Tó bá wá ń pé ta ní kọrin ewì sí létí. Kádíjátù ìlérí Olúwa lèmi ń jẹ́ o.